Ọ̀yọ́ eré lẹ máa pè é láti sí títí wọ May tí Ṣèyí Mákindé máa fi lọ ẹ pẹ̀lẹ́ ti yín o torí wọ́n pa. ní ẹ̀yìn Ọ̀yọ́ state governor ṣe fídíò kan lánàá gbogbo nǹkan tó sọ nínú fídíò yẹn orí bàbá Sunday Igboho ló dá lé. mo wá fẹ́ kẹ́ mọ̀ wípé gọ́vnọ̀ Ṣèyí Mákindé executive governor Ọ̀yọ́ state wọ́n ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn terrorists láti kógun ja Ọ̀yọ́ state and the rest of kóòtù ajíire ilẹ̀ Yorùbá tó kù. gbogbo nǹkan tí bàbá Sunday Igboho ń ṣe yìí it's by the order of the president of Nigeria. ẹ rántí bàbá ọba Ọ̀yọ́túnjí tí wọ́n fi oògùn gbà tó padà lè dá síkú àwọn ọmọ Gani ní Gani kó sí pálásì Ọ̀wádé Aláàfin Ọ̀wádé àwọn ni wọ́n fi oògùn gbà bàbá ọba Ọ̀yọ́túnjí tí bàbá yẹn tọ́kúlá. ẹ̀yin èèyàn táwọn ọmọ yẹn bá jáde ọwọ́ Ọlọ́run ló wà o pẹ̀lú tí máa gbogbo yín lẹ fẹ́ jẹ́ ara yín gbọ́ náà. ṣé ìbá tiẹ̀ wá fẹ́ ru anything ẹ rọ láwọn ọmọ kéékèèké yẹn sà. Mákindé wá fi àyè gba terrorist ní Ọ̀yọ́ state torí pé ó ń gbógun ti ìjọba Tinubu kí wọ́n lè sọ wípé Tinubu ò wà competent òwe. lórí fídíò tí gọ́vnà Ṣèyí Mákindé ṣe lánàá ta release mo wá fẹ́ gbé yín rìnrìn àjò tó tún lágbára àwọn àṣírí míì tuntun tí mo fẹ́ kẹ́ wà wí ẹ̀ nípa ẹ̀. ti fi àìdùnnú rẹ̀ hàn nípa bí Sunday Igboho ṣe lọ gba àwọn tí àwọn agbésùnmọ̀mí gbé tí wọ́n lè lọ gbà wọ́n sílẹ̀. Ṣèyí Mákindé ti wá jáde gbayagbayà lórí ọ̀rọ̀ tó bá àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ níbi tí ó ti dojú ọ̀rọ̀ òun kọ Sunday Igboho. Nínú ọ̀rọ̀ rẹ̀ òun ló ti sọ wípé òun ò ní fààyè gba àwọn kan kí wọ́n lọ máa dọ́wọ́ wù nípa sísọ fún àwọn tí a pè ní àwọn Fúlàní wípé tí wọn ò bá ṣe bó ṣe yẹ kán ṣe òun ò ní kí wọ́n kúrò lórí ilẹ̀ bàbá òun o. Ṣèyí Mákindé ti wá fi hàn wípé ìgbésẹ̀ tí Sunday Igboho ń gbé yìí wípé kò tẹ́ òun lọ́rùn. Láìpẹ́ yìí ó náà ni àwọn mẹ̀yẹ́tì yàlà bí wọ́n kọ lẹ́tà kan ránṣẹ́ sí Ṣèyí Mákindé nínú èyí tí wọ́n ti sọ fún Ṣèyí Mákindé wípé kó sọ fún Sunday Igboho wípé pọnmọpọnmọ ẹ̀ pọ̀ wípé kó má ṣe dí àwọn lọ́wọ́ níbi tí àwọn wà. Ṣèyí Mákindé jáde gbayagbaya láti sọ fún gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé òótọ́ ló ń mọ̀ wípé wọ́n jí àwọn èèyàn gbé ìyẹn ní Ọ̀ṣìẹ̀lẹ̀ lẹ́gbẹ̀ẹ́ Ògbómọ̀ṣọ́ níbi tí ó fi ń dá wọn lójú wípé àwọn ò rí ọmọ òun gbà padà. Bàbá ní ká wá wò ó ti ń pé oṣù méjì báyìí tó bá di ọjọ́ 15 oṣù tá a wà yìí òun ló máa pé oṣù méjì gẹ́rẹ́gẹ́ tí wọ́n jí àwọn ọmọ òun gbé tí wọ́n sì wà nínú igbó pẹ̀lú aṣọ kan lọ́rùn tí òjò ń pa wọ́n tí òórùn sì ń pa wọ́n ń bẹ̀. ó náà ní Sunday Igboho gbéra pé àfi ká dá kínní ọ̀hún dúró bẹ́ẹ̀ bá wá gbàgbé àwọn agbésùnmọ̀mí yìí ó náà ni wọ́n fọwọ́ rẹ́ Sunday Igboho nímú níbi wọ́n sì lọ sí ìlú ẹ̀ gangan tí wọ́n sì lọ gbé aláboyún kan àti ọmọ rẹ̀ ń bẹ̀. níbẹ̀ ni Sunday Igboho ti wọ ṣòkòtò jà pẹ̀lú àwọn agbésùnmọ̀mí yìí tá a sì gbọ́ wípé ó ti gbà wọ́n wálé lágbègbè Niger òun náà sì ni wọ́n gbé àwọn èèyàn wọ̀nyí lọ. Ṣèyí Mákindé wá jáde gbayagbaya láti bá àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ̀rọ̀ wípé òun ò ní fààyè gba irú ìwà báyìí èyí tí Sunday Igboho ń wò nípa bí ó ti ṣe ń sọ fún àwọn Fúlàní àwọn tí wọ́n ń gbénú igbó tí wọ́n sì gbàwé àṣẹ lọ́dọ̀ ìjọba àwọn tí wọ́n ń jẹ́ èèyàn gbé bẹ́ẹ̀ ò bá gbàgbé nínú ọ̀rọ̀ Sunday Igboho ó ní gbogbo Fúlàní kọ́ lọ̀daràn ó ní ṣùgbọ́n àwọn kan wà nù wọn tí wọ́n jẹ́ kàńdà tí Mákindé sọ pé kó má daṣọ rú ẹ̀ sọ̀rọ̀ mọ́. Ibẹ̀ wá ni Ìyídára ti jáde àti ọmọkùnrin tó gbólẹ́nu ni tó máa ń ṣàlàyé ọ̀rọ̀ dáadáa lórí Facebook tó náà ti ṣàlàyé ọ̀rọ̀ ọ̀hún nínú èyí tí wọ́n fi gbogbo kìíní ọ̀hún hàn wá àtọ̀rọ̀ tí Mákindé sọ gan fún rẹ̀. Ṣùgbọ́n ṣá o nínú ọ̀rọ̀ tí Mákindé sọ láti mọ̀ pé Mákindé ti ka lára rẹ̀ mọ̀ sí ètò ìjínigbé èyí ò ní tún ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ nínú èyí tí Ìyídára sì sọ ọ̀rọ̀ náà gbayagbaya wípé bó ṣe ń lọ o bó ṣe ń lọ wípé bó ṣe ń lọ Ṣèyí Mákindé mọ̀ nípa ẹ̀ níbẹ̀ náà láti sọ̀rọ̀ Gani Adams tó jẹ́ pé bí ìjọba bá ti wà lórí ètò tó bá ti jẹ́ Yorùbá òun náà ló jẹ́ ààrẹ orílẹ̀-èdè bí Gani Adams ti máa ń bá wọn jà tó bá ti jẹ́ ẹ̀yà bùnmí Gani Adams máa ń bá wọn dọ̀rẹ́ ni ẹ wo ọ̀rọ̀ pọ̀ nù òwe kọ́bọ̀ ọ̀rọ̀ tí Mákindé sọ ọ̀rọ̀ tí Ìyídára padà sọ àwọn àṣírí kan tún nú àwọn ọ̀rọ̀ ọ̀hún tí Ìyídára sì ṣàfihàn ẹ̀ òun la fẹ́ farabalẹ̀ gbọ́ pé kíní ọ̀hún ṣe ń lọ bó wa jẹ́gbà àkọ́kọ́ lẹ́yìn ń wò wá tàbí tí ẹ̀yin ń gbọ́ wa ṣùgbọ́n ẹ ò tí ì tẹ subscribe button síbẹ̀ àwa ń bẹ̀ yín ni bá wa tẹ̀ sójú ẹ̀ ẹ bá wa dọ̀rẹ́ ká náà ó sì bá yín dọ̀rẹ́ ẹ wá mọ̀ gbàgbé o ẹ̀yìn tàbí pélébé kan ti ń bẹ̀ lẹ́gbẹ̀ẹ́ òró ni ó máa rán yín létí nígbàkúgbà tá a bá ti wà lórí ètò ẹ já ṣe ẹ̀yà pín kálé kó gbogbo ọmọ Yorùbá mọ̀ tá a wá lọ̀tá Yorùbá tá a lọ̀rẹ́ Yorùbá Ṣèyí Mákindé ti fi hàn wípé ìgbésẹ̀ tí àwọn Yorùbá ń gbé yìí láti bọ́ lọ́wọ́ àwọn agbésùnmọ̀mí kò tó òun lọ́rùn ó sì ti fi kíní ọ̀hún hàn ẹ já pín káàkiri orí gúrùpù gbogbo ẹ já pín káàkiri orí social media káwọn èèyàn mọ ọ̀rọ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ ibi tó dé dúró àwọn ọmọ tí wọ́n sì jí gbé ibi tí kíní ọ̀hún dé dúró báyìí sáàrí wọn ni tàbá àníírí wọn kí ni Ṣèyí Mákindé sọ ń pa ẹ̀ ẹ já ṣíà ẹ̀ ẹ tẹ subscribe button síbẹ̀ ẹ ta àgò tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ tóró ni ó máa rán yín létí o ẹ já ṣíà ẹ̀ ẹ já máa bí tó ń bọ̀. ní ẹ̀yìn Ọ̀yọ́ state governor ṣe fídíò kan lánàá gbogbo nǹkan tó sọ nínú fídíò yẹn orí bàbá Sunday Igboho ló dá lé instead for you to treat the situation mo ń bá o máa play fídíò yẹn fún yín o ẹ wá ń sọ wípé àwọn kan o wọ́n lọ ń disturb àwọn kan nínú vicinity wípé àwọn unauthorized people yes sir kó tó di pé mo sọ anything ẹ ọkọ wo fídíò yìí náà. We are good people of Oyo State.
The past few weeks' events have made it imperative that I address issues that have to do with the internal security of our dear state. Barely a week ago, I had cause to call out members of the press who were allowing themselves to be used to stoke ethnic tensions among the good people of Oyo State. There have been stories in the press targeted at exaggerating the security situation in the state. However, we cannot overlook the fact that there have indeed been instances that cause concern. The fragile peace between the herdsmen and farmers in Okeogun is being threatened. Individuals who are not authorized are going around chasing people from their homes and causing mayhem. This assault on residents of Oyo State is not the way to further the Yoruba cause. Let me state that we shall not sit back and watch anyone make any law-abiding resident of Oyo State feel unsafe in their homes, farms, or business places. We are aware of some people circulating flyers and giving people ultimatums to leave their land. This is totally unacceptable and will not be condoned. The Constitution of the Federal Republic of Nigeria, 1999, as amended, which I swore to defend and protect, guarantees freedom of movement in Section 41(1), such that citizens are free to reside in any part of the country without fear. We're determined to preserve that right in Oyo State. Therefore, I'm calling on any individuals or groups planning to take any actions that will lead to the forcible removal of anyone from Oyo State to desist from taking such actions. Any persons who fail to abide by this directive will face the full wrath of the law. All local government and local council development area chairpersons are directed to work with the traditional rulers and the officers of the security agencies to ensure that peace is maintained. Gbogbo wa la rí fídíò bíi tí bàbá Sunday Igboho ti sọ̀rọ̀ tó ti lọ bá àwọn Fúlàní sọ̀rọ̀. According to him, mo play fídíò yẹn gan. He said that tẹ́yin Fúlàní tẹ́ ẹ bá ti rẹ́dì láti gbé pẹ̀lú wa pẹ̀lú àlàáfíà kò sí wàhálà. But once tá a bá gbọ́ wípé kidnapping continue, no, we will not take it lightly with you. That was what he told all those Fulanis. Àwọn náà lè sọ pé no problem. Yes, sir. Now, I want you guys to understand something. Gbogbo nǹkan tí bàbá Sunday Igboho ń ṣe yìí, it's by the order of the president of Nigeria. Ìyẹn President Bola Ahmed Tinubu. Gbogbo igbó tí bàbá Sunday Igboho ń wọ̀, àwọn ọlọ́pàá, sójà, DSS, wọ́n approve ẹ̀. Even àwọn ọlọ́pàá àtàwọn sójà, wọ́n ń tẹ̀lé wọn wọgbó. These are the videos. Wọ́n ń tẹ̀lé wọn. The recent operation tí wọ́n lọ ṣe tó fi rescue woman tí wọ́n kidnap ní kí náà pè ní Igboho. Ṣé ń gbọ́ mi sà? Ṣé ń gbọ́ mi mà? Àwọn ọlọ́pàá àtàwọn sójà náà jọ iṣẹ́ yẹn o àti àwọn bàbá Sunday Igboho. According to report tí Mr. Wisdom fún wa, wọ́n ní pé from A to Z, wọ́n ní àwọn ọlọ́pàá gan ni wọ́n ṣiṣẹ́ yẹn jù. Kó tó wá di pé wọ́n padà pe àwọn because àwọn ọlọ́pàá ni wọ́n ń track wọn tí wọ́n fi ṣe ògbó iṣẹ́ tán. Even according to report, Mr. Wisdom sọ̀rọ̀. Wọ́n ní wípé ọ̀gá ọlọ́pàá ní Abuja, ìyẹn IG of police, wọ́n fún wọn ní go ahead. Òun ni wọ́n fi sọ fáwọn ọlọ́pàá wọn pé ó yá ẹ tẹ̀lé wọn. Commissioner of Police of Oyo State, àwọn náà fún wọn ní support. According to report, wọ́n ní ọ̀gá DSS, ìyẹn DJ àwọn DSS, àwọn náà fún wọn ní support. All because the president has given them instruction. The military, àwọn náà fún wọn ní support. Yes sir, ẹ wá bá mi bí governor Oyo State pé kí ló dé? Ṣé ń gbọ́? Ẹ ní sùúrù o, ẹ farabalẹ̀. First thing, ṣé bàbá Sunday Igboho sọ wípé àwọn fẹ́ lé àwọn Fúlàní kúrò l'Ọ̀yọ́ State ni? Tẹ́ bá ti wá sọ̀rọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, a máa lejú. Ẹ máa lejú àwọn èèyàn kan tí wọ́n wò pé gọ́vnọ̀ dáhùn yẹn ṣe ń sọ̀rọ̀ yín l'Ọ̀yọ́ State, bó ṣe ń sọ̀rọ̀ yín. Yes sir, ọ̀rọ̀ yín le o, ó ní agbára. Ṣé èèyàn ti wá rí nísìsiyìí pé ọ̀rọ̀ àwọn Ògbómọ̀ṣọ́ yẹn, ọ̀rọ̀ àwọn ọmọ yẹn, on God lọ̀rọ̀ wọn wà. I swear to God who made me. With this move, tí máa yí ń tẹ̀kì, àwọn tí wọ́n lọ rescue ní Kwara State gan, táwọn bàbá Sunday Igboho lọ rescue, àwọn ọlọ́pàá gan acknowledge local securities.
ìyẹn àwọn ìlú ẹkùn wípé àwọn náà support àwọn láti make mission yẹn wà successful. A dẹ̀ ń sọ fún yín, à ń pariwo fún yín pé tẹ́ ẹ bá mọ̀ pé ẹ fẹ́ rescue àwọn ọmọ Ògbómọ̀ṣọ́, you have to invite local security. Ó yá ẹ má rescue, ó yá ẹ má tiẹ̀ invite ìlú ẹkùn, ẹ invite OPC. Ẹ má invite ìlú ẹkùn mọ́, ẹ invite OPC pé káwọn á support àwọn ọlọ́pàá láti rescue àwọn ọmọ Ògbómọ̀ṣọ́. Imagine this rubbish. See what this man is saying. Ṣé ẹ lè believe pé tó bá lọ jẹ́ wípé máa yìí ní power lórí commissioner of police Ọ̀yọ́ state, wọ́n máa ti fún màá yẹn ní order wípé you must not answer Sunday Igboho níwájú Ọlọ́run àti èèyàn. Ọlá pé IG fún commissioner of police ní order ni commissioner of police ló fi bypass títí governor Ọ̀yọ́ state o. Àwa ní state police ò ní problem. Tá bá dá state police sílẹ̀, àwọn governor yẹn náà máa kọ́kọ́ báyé state police jẹ́. Náà máa kọ́kọ́ báyé state police jẹ́. Ṣé ẹ rí lẹ́ni tí president fún làpúvà táwọn sójà wà lẹ́yìn ẹ̀, tọ́lọ́pàá àwọn kínà pé ọlọ́pàá wà lẹ́yìn ẹ̀, DSS wà lẹ́yìn ẹ̀, ló wá dogun fẹ́yìn. Yes sir. Ẹ̀yin èèyàn táwọn ọmọ yẹn bá jáde ọwọ́ Ọlọ́run ló wà o. Pẹ̀lú tí máa gbogbo yín lẹ́fẹ̀ẹ́ tí ara yín gbọ́ náà. Ṣé ẹ bá tiẹ̀ wá fẹ́ ru anything? Ẹ ru ọlá àwọn ọmọ kéékèèké yẹn sà. Ẹ gbé politics tì, gbogbo tí máa yín ṣe politics náà ń play. Ẹ gbé politics tì kẹ́ ẹ ru ọlá àwọn ọmọ kéékèèké tó wà nínú igbó yìí. Yes sir. Òun lẹ máa fi rí i wípé máa yóò rẹ́dì láti rescue àwọn ọmọ yìí. Lóòótọ́ ẹ lè máa rò pé wọ́n rẹ́dì. Mo ń sọ̀rọ̀ kan fẹ́ nìkan, mo ní gómìnà Ọ̀yọ́ state kàn ní simple face ni, wọ́n ní smiling face, wọ́n ní gentle face, ṣùgbọ́n máa yẹn burú. Gbogbo alamọ gbogbo saga political saga tó ń ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ state of recent, ẹ máa rí pé mo kàn mọ́ máa sọ̀rọ̀ sí because kò kàn mí. My own is to just talk about how Nigeria will get better. Jẹ́ ń gbọ́rọ̀ tí màá yẹn sọ. Iṣẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ lórí bẹ́ẹ̀ ṣe máa rescue àwọn ọmọ tí wọ́n kidnap l'Ógbómọ̀ṣọ́. Ẹ láwọn unauthorized people kan wọ́n lọ ń threaten àwọn citizen àwọn aráàlú Ọ̀yọ́ state. Ẹ̀yin Ọ̀yọ́, ó dùn mí wípé ìgbà tí màá yí parí second term lẹ tó mọ̀ pé ẹ wọ pìtìpìtì. I swear to God who made me. Imagine lẹ́ni tó ń sáré wípé kí peace ìjọba nílùú ìlú. Ṣé ọba Sunday Igboho làwọn fẹ́ threaten wọn? Ṣé làwọn fẹ́ lé wọn kúrò lù ni? Wọ́n ní pé tẹ́ ẹ bá rẹ́dì láti gbé pẹ̀lú wa lálàáfíà, àwa náà rẹ́dì láti gbé pẹ̀lú yín lálàáfíà. Tí ò bá kí n ṣe pìtìpìtì tó ṣẹlẹ̀, ṣé ọba Sunday Igboho fẹ́ lọ sí òkè Ògùn láti lọ máa sọ fún àwọn Fúlàní tó wà bẹ́ẹ̀ pé kán ṣọ́ra wọn ni? Àbí kí ni gómìnà yìí ń sọ náà? Oh God Almighty, yes sir. Oh no, àwọn èèyàn trust yín ju gbogbo balabala tẹ̀ ń ṣe yìí lọ. Àwọn èèyàn expect ìwà tẹ̀ ń wù yìí sà, wọ́n expect ẹ̀ látọwọ́ yín. Tèbó rínú lẹ́tà tí àwọn terrorist nìyẹn ti àlà tí wọ́n kọ sí Makinde. Ipe àwọn ò ní gbà kí Ṣèyí Makinde kó wọ́n ní Ìgbòho kó kọ́ọ̀lẹ̀ tó wọ́n dà. Ṣé ti rí ọmọ àlè? Tá a bá sọ wípé ìyàtọ̀ wà láàrin ọmọ ọkọ àtọmọ àlè nínú ìwà àtiṣe ló máa fi mọ̀. Nínú ìwà àtiṣe Makinde sìn, ṣé orí ìwà ọmọ àlè lára ẹ̀ àbí ọmọ ọkọ bá mi kọ síbi comment section kó lè mọ̀ wípé ikú Makinde fẹ́ fi kú payé ní Ọ̀yọ́ state. Makinde ni ẹni náà, ẹni ègbé gọ́vnà àdánù tó fẹ́ kó ogun àwọn nọ́dẹ́nà torí gbogbo ọ̀nà ni nọ́dẹ́nà ti wà. Wọ́n ti gbìyànjú láti kógun ja ìran Yorùbá, gbogbo ẹ̀ lọ́lọ́run dẹ̀ ń bàjẹ́. Wọ́n wá wò ìpànà wo náà lè gbà, ẹ jẹ́ ká rán ọmọ iná síná. Makinde ti gbàbọ̀dé terrorist wọ Ọ̀yọ́ state and the rest of kóòtù ajíire ilẹ̀ Yorùbá. Gbogbo ẹ̀yin ọba aládé àti gbogbo ẹ̀yin gómìnà tó kù. Ṣé ẹ̀ ń gbọ́ wa? Gbogbo ọmọ kóòtù ajíire nílé lóko lẹ́yìn odi gbogbo ibikíbi tó bá wà tó bá ti rí fídíò yìí. Mo fẹ́ kó mọ̀ pé gọ́vnà Ṣèyí Makinde ó ń ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú Miyetti Allah terrorist. Gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà ti declare wọn terrorist. Àwọn ni wọ́n kọ lẹ́tà wípé kí Makinde kó máa gbógun ti Ìgbòho. Wípé kí Makinde kó sọ fún Ìgbòho àwọn ò fẹ́ rí kó protect anybody ní the whole of Ọ̀yọ́ state. Àwọn ò fẹ́ kó yí àwọn ìrù ẹkùn. Àwọn ò fẹ́ gbọ́ ìrù ẹkùn. Àwọn ò fẹ́ kí ìrù ẹkùn ní uniform. Wọn ò fẹ́ gbọ́ anything. So far so good. Ọ̀rọ̀ tó sọ tó lòun ti sáyẹn ẹ̀ sínú law. Ó tún padà kó jẹ wípé kò sí àyè fún any private security. Lẹ́yìn ìyẹn kí n tó tún bọ́ sí next video.
Makinde àti Ganiyu Ige Adams bọ́n ṣe rí lélẹ̀ mo sọ fún ẹ lánàá nínú fídíò gbogbo nǹkan tí Makinde ń ṣe àti àwọn terrorist Miyetti Allah Ganiyu Ige Adams wọ́n jọ ṣiṣẹ́ papọ̀ ni bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ Ganiyu Ige Adams mo sọ fún yín pé kò ló yà sẹ́yìn ọmọ Yorùbá àwọn terrorist northern ló ń bá ṣe bẹ́ẹ̀ ni bóyá wọ́n dẹ̀ ti gbowó burúkú ṣàmọ́ pé tí Gani bá ti rówó kò tí nǹkan tó kàn mọ́ kò káyé kò kọ́ mi inú ìyá bó ṣe wà yẹn ìdí àdùbí ni kò rí anybody ìyá tó bí gan kò ríro Gani Adams gbogbo ọmọ Yorùbá tó bá ti become president pátápátá anytime at any day òun ni Gani máa ń kógun jà ẹni ọ̀dẹ tí northern bá become president ó lè rí kí Gani kó wúkọ́ tí àwọn south or any other ní south tó bá become president ó lè rí Gani kó wúkọ́ ṣùgbọ́n tó bá ti jọmọ Yorùbá Gani mọ̀ sí gbógun tiwọn tọ́rọ̀ mi ò bá wá yí ẹ tún tẹ̀lé mi wá wo fídíò yìí. ẹ̀yin èèyàn mi ẹjọ́ náà ọ̀rọ̀ yìí kì í ṣe ọ̀rọ̀ eré mọ́ o tẹ́ bá wò ẹ wo àwọn OPC ẹ rí i pé ìjọba tó bá ti jẹ́ ìjọba Yorùbá náà máa ń bàjá kí ló dé ẹ wọ Ọbásanjọ́ torí Yorùbá ni ẹ bàjá ìjọba Goodluck dé bóyá favour ẹ bàjá Yorùbá ló tún wà ń bẹ̀ yìí o Ìgbòho kọ́ lẹ̀ ń bàjá Tinubu lẹ̀ ń bàjá torí mo rò Tinubu ni ẹ jẹ́ kí n wá sọ nǹkan kan fún yín Ìbà Gani Adams bóyá kí ìran Yorùbá gbogbo wọn kàn bẹ̀ yín ẹ̀ṣẹ̀ tí Yorùbá bá ṣẹ̀ yín kàn bẹ̀ yín kàn rọ̀ yín kàn tù yín ọ̀rọ̀ yìí ò ń ṣojú lásán dàbí pé I don't know because. ìyẹn yẹ yín nǹkan kan ní ẹ̀yin èèyàn mi ẹ farabalẹ̀ kẹgbẹ́ láyé mi ṣe rí gbogbo àwọn ọmọ OPC tó ń jáde èmi ń ṣiṣẹ́ mò ń ṣe findings nípa wọn wọ́n ń jẹ́ kó yé mi wípé wọ́n kàn mọ̀ọ́mọ̀ jáde torí wọ́n fẹ́ wà relevant wọ́n ń wá nǹkan tó máa jẹ ohun tó máa jẹ náà ń wá àwọn náà fúnra lára wọn mọ̀ wípé kò sí agbára kankan lọ́wọ́ OPC láti dá sí ọ̀rọ̀ insecurity nínú Nàìjíríà ti eternity mo rí ọ̀pọ̀lọpọ̀ tẹ́ pé àbí tẹ́ ṣe fídíò tẹ́ gé fídíò tẹ́ ṣe oríṣiríṣi kọ́ lọ wọ́ọ̀nù dára èmi sọ̀rọ̀ sí OPC ṣé irọ́ ni mo pa ni ṣé o ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ ni Gani ti sign on behalf of OPC nígbà tí wọ́n kọ́ máa mu gàrí sí lọ́wọ́ fẹ́nu ara ẹ̀ sọ ó ti sign ló fi gba freedom pé báyé bá ń jẹ́ OPC ò ní dá sí anything security wọn ò ní gbọ́ pa and that is the reason tí Gani ṣe tàdí mẹ́yìn wípé tó bá jẹ́ ti OPC o tí gọ́fìmẹ̀ntì ò bá sọ wípé wọ́n fi àyè gbà wọ́n kọ́ dẹ̀ sọ síta gbangba kedere wípé a ti fàyè gba Ganiyu Ige Adams o àti OPC o kán wọnú igbó lọ kán dá sí ọ̀rọ̀ security o Gani ò ní orí ọ̀fẹ́ torí ó ti sáyìn ó ti bọwọ́ lùwé gbogbo everything tó ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ Aláàfin ní palace Aláàfin sí the rest of Yorùbá là iṣẹ́ ọwọ́ Ganiyu Ige Adams mo fẹ́ kẹ́ mọ orú èèyàn tó jẹ́ Ganiyu Ige Adams àti àwọn northern àwọn Miyetti Allah the terrorists yes àti Gani bọ́yẹ̀rí lélẹ̀ Gani ó ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú Makinde ó ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn terrorists Fulani herdsmen president Fulani herdsmen bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí ibo ló wà ó wà ní àwọn ó ti gbọ́nà pé àwọn EFCC gbé wọ́n make orúkọ wọn no to the owó Ọbádéjọ wọ́n wà lára àwọn tó ń sponsor terrorist Makinde ò bọ́ síta wípé ẹ̀yin terrorist tẹ́ wà ní Ọ̀yọ́ state ikú ti pa yín ẹ kú ẹrú kẹkẹrù yín kẹ́ fi Ọ̀yọ́ state sílẹ̀ afẹ́fẹ́ Ọ̀yọ́ state mọ́ Makinde parọ́ fún yín 30 billion tó gbà ní some years back ní ìgbà tí wọ́n ju àdó olóró ṣèbó ní àwọn ará Mali ni òun máa fíṣ ará Mali yẹn jáde dé nílé ní ṣé Makinde sọ̀rọ̀ lọ́bẹ̀ where is the 30 billion ṣé jet surveillance tó lóun rà ní 7.7 over a month ń sìn going to 2 months ṣé Makinde rí gbé jáde kò sí nǹkan kan tí ó máa mú ìdùnnú àti àlàáfíà wá bá yín ní Ọ̀yọ́ state tí Makinde máa lọ́wọ́ sí bí ikú ṣe máa pa yín nítorí pé ó fẹ́ jẹ president by fire by thunder Makinde ni àwọn northern caliphate àwọn Gumi àwọn sultan àwọn Gumi Olúwo Gumi Mufti àti ọ̀pọ̀lọpọ̀ Gumi Makinde òun ni wọ́n fẹ́ fi kanta Tinubu ó dẹ̀ mọ̀ wípé Ganiyu Ige Adams ó ń bá Ìgbòho kan ó ń bá bàbá Tinubu jà
kò láìkí bàbá Tinubu wàá ti rí fídíò ìkan lára àwọn tó wà lẹ́yìn Gani tẹ́lẹ̀ tó jáde tó lòun ò sí lẹ́yìn Gani mọ́ tó ní 2023 Gani pé gbogbo wọn wípé wọn ò gbúdọ̀ rẹ́ anybody kó sọ́pọ́ọ̀tì Tinubu ó dẹ̀ bọ́ síta ṣe mọ̀ pé òun àti Àtíkù kọ́sọ́mà dáadáa ni ó gbowó lọ́wọ́ Àtíkù ó tún gbowó lọ́wọ́ Obi ó níye millions of naira tí wọ́n gbé fún Ganiyu Ige Adams tí ó fi sọ́pọ́ọ̀tì wọn ní Lagos State ní 2023 láti jẹ́ kí Tinubu kó má rí ìbò ní Lagos State millions of naira òun ni Ganiyu Ige Adams tó gbà allegedly tó gbà tí ó fi ṣe iṣẹ́ yẹn pa fún Obi ní Lagos State tí wọ́n fi dìbò tí Obi fi win against Tinubu ní Lagos State gangan iṣẹ́ ọwọ́ Gani ni ó dẹ̀ múra ìmí lọ́wọ́lọ́wọ́ nísìnyí nǹkan kan tí mo wá fẹ́ kí gbogbo yín mọ̀ ni wípé kí ló dé tó ṣe jẹ́ wípé gbogbo ọmọ Yorùbá tó bá ti wà lórí àpèrè àṣẹ president of Nigeria ó ní Gani máa ń kógun jà ìjọba wọn ìgbà tí Buhari wà ń bẹ̀ bí wọ́n ṣe jíyàn gbé tó ní gbogbo ilẹ̀ Yorùbá kò sí kankan tí Gani dá sí àbódásẹ́ anything ìjọ orí kí Gani bọ́ síta kó gbógun ti ìjọba Buhari ìgbà tí Jonathan wà ń bẹ̀ kọ́sọ́mà dáadáa ni ṣé orí kó gbógun jà ìgbà tó bá sọjọ́ bàbá bá sọjọ́ wà ń bẹ̀ gẹ́gẹ́ bí brother wa ìṣe sọ ṣebí ìgbà tó fẹ́ tó bojú ìjọba ẹ̀jẹ̀ kí ló ṣe ìgbà náà ó ń mú gbogbo àwọn ọmọ Yorùbá ó kọjú wọn síra wọn wọ́n bẹ̀rẹ̀ sí ní jà torí òrìṣà wèrè kan tó gbé sínú ilé tó máa ń ta ẹ̀jẹ̀ ní láti ṣàn make sure gbogbo ẹ̀yin tẹ́ love Igboho either warrior or media ẹ má bá àwọn ọmọ OPC jà anyway tẹ́ bá ti pàdé tó bá fẹ́ jà ẹ yẹra fún wọn torí Gani nídìí ẹ̀jẹ̀ ara ní lọ́wọ́lọ́wọ́ nǹkan burúkú ṣe Gani ní láti ó nídìí ẹ̀jẹ̀ èèyàn fresh ẹ̀jẹ̀ èèyàn ńlẹ̀ mo wá fẹ́ kẹ́ mọ̀ wípé gọ́vnà Ṣèyí Mákindé executive governor Ọ̀yọ́ state wọ́n ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn terrorists láti kógun ja Ọ̀yọ́ state and the rest of kóòtù àjíire ilẹ̀ Yorùbá tó kù nítorí wọ́n ń fẹ́ bà ìjọba bàbá Tinubu jẹ́ wọ́n bá Tinubu jà wọ́n hate Igboho èyí ló mú gọ́vnà Ṣèyí Mákindé pàdé àpòpọ̀ pẹ̀lú àwọn Miyetti alakatu breeder àwọn Fúlàní herdsmen tí Nigeria government tí wọ́n ti declare wọn as a terrorist group tí wọ́n wà lára àwọn tó ń finance terrorism nínú Nigeria president wọn Bádéjọ ó wà pẹ̀lú EFCC lọ́wọ́lọ́wọ́ tó ń roast ẹ̀ lọ́wọ́ lórí pé wọ́n finance terrorism nínú Nigeria ṣùgbọ́n ó sáàdì gan ni wípé àwọn tí gọ́vnà Ṣèyí Mákindé tó pàdé àpòpọ̀ mọ́ nísìn láti wá pa ìran Yorùbá run nítorí àǹfààní ara ẹ̀ kí ọ̀rọ̀ mi kó lè yé dáadáa àwọn lẹ́tà tí Ṣèyí Mákindé tó rí àtìlé lórí tó fi ṣe fídíò press release yẹn tó fi condemn ọmọ Yorùbá fún terrorist northern terrorist òun ni mo fẹ́ kà fún yín. àáfùn ṣẹlẹ̀ àáfùn lórí fídíò tí gọ́vnà Ṣèyí Mákindé ṣe lánàá ta release mo wá fẹ́ gbé yín rìnrìn àjò tó tún lágbára àwọn àṣírí míì tuntun tí mo fẹ́ kẹ́ wà wíẹ̀ nípa ẹ̀ ó yẹ ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ mi. Miyetti Alakatu Breeders Association of Nigeria MACBAN Oyo State His Excellency Engineer Oluseyi Abiodun Makinde FNSE Executive Governor Oyo State Governor's Office Secretariat Agodi Ibadan. Your Excellency sir, petition and complaint against threat of illegal court notice and request for intervention to preserve peace in Igboho Kingdom and the state at large. I humbly greet Your Excellency and pray that Almighty Allah continues to grant you wisdom, strength, and success as you pilot the affairs of our dear Oyo State. I wish to respectively bring to Your Excellency's attention a development threatening the long-standing peaceful coexistence between Fulani settlers and our host community in Igboho Kingdom. Point àkọ́kọ́ tí mo kọ́kọ́ fẹ́ fi hàn yín bí. Àwọn Fulani terrorists yìí nínú lẹ́tà paragraph tí mo kà fún yín wọ́n rìfásì sí ara wọn as Fulani settler. Màdìmú point 1. Àwọn fúnra lára wọn júwe ara wọn pé arìnrìn àjò ni wọ́n kì í ṣe ara wa, wọ́n kì í ṣe ojúlówó ọmọ Yorùbá, arìnrìn àjò ni wọ́n bí wọ́n ṣe kọ nínú lẹ́tà yìí. Wọ́n dẹ̀ jẹ́ kó yé wa wípé our host community in Igboho Kingdom tó jẹ́ sí wípé Igboho town ó ṣe kí ni ó gba àlejò wọn.
Igboho gbà wọ́n lálejò, Igboho town ó gbà wọ́n lálejò, arìnrìn àjò ni wọ́n ò claim pé ọmọ ilẹ̀ Igboho ni wọ́n Igboho town, wọn kì í ṣe ọmọ Ọ̀yọ́ tó já sí wípé wọ́n mọ ohun tí wọ́n ń ṣe. Ẹ jẹ́ àtẹ̀síwájú. Meeting at the Palace of Kabiyesi Igboho, Saturday 28th June 2026, at the invitation of the Palace of Kabiyesi of Igboho Kingdom. I and other Fulani stakeholders attended a peace meeting at the palace. Despite my ill health, I honored the invitation because of my commitment to peace. He continue. Ó wá tẹ̀síwájú bí ó ní, however, we will not accept threats. Ibi ni mo fẹ́ kó farabalẹ̀ kí fídíò tí Ṣèyí Mákindé ṣe lánàá kó lè yé àwọn nǹkan tí Miyetti Allah, Macban, àwọn terrorists tí wọ́n demand lẹ́tà tọkọ sí ọ̀dọ̀ Ṣèyí Mákindé tí Ṣèyí Mákindé tó fi ṣe fídíò yẹn, nǹkan tó sọ rèé, wá farabalẹ̀ kó gbọ́. Wọ́n ní, however, we will not accept threats or an illegal quit notice from any individual, no matter how highly placed, when the chief security officer of the local government and the DPO of the local government are alive and actively handling security matters. Such actions can only destabilize the peace we have enjoyed over the years. Grant us audience on behalf of Fulani stakeholders and chiefs in Igboho Kingdom to meet with you and reaffirm our support for your administration. Your Excellency, sir, we have witnessed the infrastructural development and people-oriented policies of your government, and we pledge our loyalty and cooperation. Your Excellency, Fulani settlers in Oyo State are peace-loving and contribute economically to the state. Any individual, Fulani or otherwise, found culpable of crime should be dealt with according to the laws of the Federal Republic of Nigeria. In a view of the above, I most respectfully appeal to Your Excellency to A. Use your good office to call Mr. Sunday Igboho to order and advise him to allow the constitutionally established security agency to handle criminal matters. B. Direct all stakeholders to maintain peace and refrain from taking the law into their own hands to prevent breakdown of law and order. C. Yes. Ó pọ̀ jù báyìí lọ, ṣùgbọ́n ìwọ̀nba tó ṣe pàtàkì tí máa mú jáde ń bẹ̀ nìyẹn. Wọ́n wá continue bí. Wọ́n ní, we thank you in advance for your prompt intervention. A stitch in time, they say, saves 9. May God bless you and Oyo State. Yours faithfully, Alhaji Ibrahim Abubakar Jiji, Chairman. Wọ́n dẹ̀ wá sọ wípé wọ́n copy letter yìí sí His Royal Majesty Olúbàdàn of Ìbàdàn, His Royal Majesty Aláàfin of Ọ̀yọ́, His Royal Highness Alápàtà of Igboho, Alepata of Igboho, the Commissioner of Police Oyo State Command, the Director DSS Oyo State, the Commandant NSCDC Oyo State, the Executive Chairman Igboho, other relevant security bodies Oyo State. Non jẹ́ kó yé wa pé wọ́n ti copy ẹ̀ fún. Bọ̀ kí tó máa wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ yẹn, jọ nítorí Ọlọ́run, tẹ̀lé mi, ó wá wo fídíò yìí. There is no nationality in this country that Fulani have not visited them with terror. There is no nationality in this country. So if this terrorism continues, it is our fault, not the fault of the terrorists. Because that is their own business. That is what they are. That is their own definition. To kill, to steal and destroy and take over the land. So if all Nigerians will not unite and fight this common enemy, Fulanis have become terrorists. Killer Fulanis are the terrorists. And we must understand something. I read the press release issued by the Sultan of Sokoto. Anybody about to ban forest criminal ni. Ọ̀gbẹ́ni ọdún ìjẹ́ gbogbo lórí tó jọ rẹ̀ ó lẹ̀ tún gbogbo gbogbo àwọn alìmọ́lì ìgbò tẹ́lẹ̀ pẹ̀lú tẹ́lẹ̀ ìjọ ìpadà tó bẹ̀rẹ̀ gbogbo tó ti bẹ̀rẹ̀ ìjẹ̀rẹ̀ ló tó sí pẹ̀lú tẹ́lẹ̀ kọmọdé
Thank you, sir. Ẹ ká máa lọ́ta ẹ̀jẹ̀ bàbá àti olóyè sọ léde kan. Bàbá àtọmọ fẹ́ sọ̀rọ̀. Bàbá àtọmọ fẹ́ sọ̀rọ̀. ẹ lọ ṣé fídíò yẹn yé yín dáadáa ṣí Sunday Adéyẹmọ Ìgbòho ṣe ṣì rántí ìgbà tó ń lọ sí palace yẹn tí wọ́n tú bí ejò tó ń tú bí ejò báyìí àwọn Ìgbòho àwọn ìlú Ìgbòho àwọn ará ìlú Ìgbòho àwọn ẹbí fámìlì wọn ni wọ́n pe ṣí Sunday Ìgbòho pé wọ́n jí àwọn méjì lọ ìkan aláboyún àti èèyàn tó lọ pay ransom wọ́n dẹ̀ pa wọ́n èyí ló provoke ṣí Sunday Adéyẹmọ Ìgbòho jọ tó bá jẹ́ ìwọ tó jójúlówó ọmọ kan tó kì í ṣe ọmọ àlè tí ó ṣe pé wọ́n fi nǹkan míì bá ìyá ẹ̀sùn níbi kan tó wá dọ̀mpù ẹ̀ sí ilẹ̀ Yorùbá tó bá jẹ́ ojúlówó ọmọ kan tó wà ní position ṣe Sunday Adéyẹmọ Ìgbòho ṣé nǹkan tí Ìgbòho ṣe yẹn tó jẹ́ pé ní ìlú ẹ̀ gangan ní ibi tó forí ẹ̀ sọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn ń ṣẹlẹ̀ ó lọ sí every other state ó lọ protect wọn bẹ̀ ó wá ṣẹlẹ̀ ní igi imú ẹ̀ gangan wọ́n wá dí ẹ̀ wọ́n fẹ́ mọ capacity ẹ̀ wọ́n fẹ́ mọ bó ṣe máa react wọ́n mọ̀ ṣe ní ìlú Ìgbòho nínú territory níbi tó forí Ìgbòho sọlẹ̀ sí ní Ìgbòho town wọ́n wá jí àwọn èèyàn gbé aláboyún wọ́n tún pa á lẹ́yìn ìgbà tó gba ransom wọ́n wá fi lọ Ìgbòho wá lọ kì í ṣe pé ó dọ́wọ́ wú ó lọ sí palace kábíyèsí DSS wà ń bẹ̀ ọlọ́pàá wà ń bẹ̀ olórí àwọn Fúlàní ní Ìgbòho ń bẹ̀ ó wà ń bẹ̀ lẹ́yìn ìgbà tó ṣe yẹn ni wọ́n ṣẹ̀ wá ṣe meeting tí wọ́n fi ránṣẹ́ nísìn lọ sí ọ̀dọ̀ Ṣèyí Mákindé ó ní mo kà fún yín lẹ́ẹ̀kan yẹn ṣé ti rí wípé gbogbo nǹkan tí wọ́n sọ sí inú lẹ́tà tí wọ́n kọ òun lẹ rí tí Ṣèyí Mákindé executive governor Ọ̀yọ́ state òun lẹ rí tó ṣe kí ni tó sọ tó ṣe analysis ẹ̀ sí inú fídíò tẹ́ wò lánàá ìwọ tó bá ti wo fídíò yẹn sáré lọ wò ó dẹ̀ wà lórí Facebook náà. Dear good people of Oyo State, the past few weeks' events have made it imperative that I address issues that have to do with the internal security of our dear state. Barely a week ago, I had cause to call out members of the press who were allowing themselves to be used to stoke ethnic tensions among the good people of Oyo State. There have been stories in the press targeted at exaggerating the security situation in the state. However, we cannot overlook the fact that fragile peace between the herdsmen and farmers in Okeogun is being threatened. Individuals who are not authorized are going around chasing people from their homes and causing mayhem. This assault on residents of Oyo State is not the way to further the Yoruba cause. Let me state that we shall not sit back and watch anyone make any law-abiding resident of Oyo State feel unsafe in their homes, farms, or business places. We are aware of some people circulating flyers and giving people ultimatums to leave their land. This is totally unacceptable and will not be condoned. The Constitution of the Federal Republic of Nigeria, 1999, as amended, which I swore to defend and protect, guarantees freedom of movement in Section 41(1), such that citizens are free to reside in any part of the country without fear. We're determined to preserve that right in Oyo State. Therefore, I'm calling on any individuals or groups planning to take any actions that will lead to the forcible removal of anyone from Oyo State to desist from taking such actions. Any persons who fail to abide by this directive will face the full wrath of the law. All local governments
Local Council Development Area chairpersons are directed to work with the traditional rulers and the officers of the security agencies to ensure that peace is maintained in all parts of the state. Ṣàtìrí game yẹn bó ṣe ń lọ now mo wá fẹ́ kẹ́ mọ̀ àwọn nǹkan tó yẹ kẹ́ mọ̀ sìn. Governor Seyi Makinde 10 or 8 years as executive governor Oyo State ó máa parí ní next year May. Ó dẹ̀ fẹ́ become president. Àwọn terrorists financier àti olórí àwọn terrorism tó ń finance terrorism in Nigeria, the northern part leaders and elders. Àwọn ni wọ́n invite Seyi Makinde tí wọ́n ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú Seyi Makinde. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́ eré lẹ máa pè láti sìn títí wọ May tí Seyi Makinde máa fi lọ ẹpẹ̀lẹ́ ti yín o torí wọ́n pa Seyi Makinde sọ wípé Igboho gbọ́dọ̀ protect yín òun ò gbọ́dọ̀ rí private security kankan kọ́rọ̀ mi kó tún lè yẹ tún tẹ̀lé mi wá wo fídíò yìí. Away from politics now, Governor of Oyo State Seyi Makinde has signed into law Executive Order Number 001 of 2026 on the regulation, registration and coordination of associations, groups and organizations offering security and allied services in the state. The move is aimed at strengthening the state security architecture and regulating activities of vigilante and community-based security groups across the state. Governor Makinde says the executive order became necessary in view of the growing security challenges confronting communities and the increasing number of groups engaging in security-related activities without proper coordination. According to him, while security remains a collective responsibility between government and citizens, the activities of such groups must operate within a lawful and accountable framework capable of preserving peace, order, and public safety. At a time when insecurity has become more sophisticated, coordination, accountability, and proper regulation have become necessary. This executive order is therefore designed to ensure that all groups involved in security-related activities operate within a clear legal and operational framework that supports peace, order, and the rule of law. Let me also use this opportunity to once again talk about the painful incident involving the abduction of students and teachers in Orire local government area. We understand the anxiety and emotional burden that this has placed on families, communities, and the people of Oyo State. I want to assure everyone that we are working round the clock with our security agencies and all relevant stakeholders to do everything possible to ensure that the victims are brought home safely and alive. Ọmọ Ọ̀yọ́ sọ̀rọ̀ yín yé yín gbogbo ọmọ kóòtù ajíire ilẹ̀ Yorùbá ṣé fídíò yẹn yé yín wọ́n pa wọ́n jí ṣíọ̀gbé àwọn northern the northern caliphate the northern cabal wọ́n sọ wípé kàkà kílẹ̀ kú ilẹ̀ aṣá pé Tinubu kò ní ṣe second term kò ń ṣe ilé ayé ìṣẹ́ wọn nígbà ó ṣẹ̀ṣẹ̀ máa gbọ́ wọ́n dẹ̀ mọ̀ wípé north kan ló kàn any candidate from the north ó máa lulẹ̀ pín ní kò ń ṣe àwọn ló kàn bí ẹjẹ́ ká yá ọ̀rọ̀ bàbá Tinubu lò wọ́n need another southerner láti fi counter Tinubu má ṣì mí gbọ́ o mi ò sọ wípé ìjọba bàbá Tinubu ó wà okay 1000% o mi ò ní kó dìbò fún mi dẹ̀ ní kó má dìbò fún wọn tó bá wùn ẹni kó ṣe ṣùgbọ́n mò ń advice ẹ má dọmọnù pẹ̀lú omi ìwẹ̀ ẹ má rárá fi balẹ̀. kí ni nǹkan tí Tinubu ṣe fún àwọn northern leaders and elders the cabal the northern caliphate tí wọ́n ní ńlá Tinubu ò gbọ́dọ̀ ṣe second term bá mi kọ́ tó bá mọ̀ síbi comment section kí ló ṣe àṣà ní nǹkan tó ṣe ẹ bèrè lọ́wọ́ northern náà so far so good from my own little findings àwọn nǹkan tí àwọn northern cabal sọ wípé Tinubu ò gbọ́dọ̀ ṣe second term ó ní wípé gbogbo ibi tí wọ́n ti ń kó owó tó fi mú Nàìjíríà tó ń kó owó tó ń pín láàrin ara wọn
gbogbo bẹ̀ ní Tinubu tó ti block. Subsidy tí gbogbo èèyàn ń pariwo àwọn the same set of people yìí ni wọ́n ń kó owó yẹn ò jáde. Ìkẹta, wọ́n believe pé Muslim ticket ó máa favour wọn láti Islamize Nigeria kan declare nínú ìjọba bàbá Tinubu pé wọ́n ti Islamize Nigeria. Nigeria has become an Islamic country officially. Gbogbo kìíní yẹn wọ́n rí kò ṣẹlẹ̀. Ibi tó ogun ti dé bá wọn nìyẹn. Ẹ̀rù wá ń bà wọ́n, wọ́n dẹ̀ ń gbọ́ fìrìfìrì pé bàbá Tinubu fẹ́ restructure Nigeria, regional government la fẹ́ padà sí. Northern ò sì fẹ́ anything tó bá máa move Nigeria forward àbí tó máa jẹ́ kí Southern ká stand on our feet. Torí àwa gangan là ń pa owó. Gbogbo owó tí wọ́n fi ń tú Nigeria ṣe ọ̀dọ̀ wa ló ti ń wá. Ṣùgbọ́n tó bá ti di monetary sharing aspect of it, the northern part of Nigeria, àwọn ni wọ́n mú the biggest sharing of the monetary aspect nínú Nigeria because they use population wọn ojú títí wa lọ. Ṣé you understand? Now, wọ́n ní ìdí Southerner láti fi counter Tinubu. Obi, gbogbo wọn, Peter Obi, gbogbo àwọn northern leaders and elder náà ti bọ́ síta wípé kàkà kílẹ̀ kú ilẹ̀ àṣà, àwọn ò lè dìbò fún Obi. So they need a Yoruba man to counter Tinubu and Makinde torí over ambitious yẹ ó ti wá ṣe meeting pẹ̀lú wọn. Kàn lè dédé rí Gumi kó wá sí Ìbàdàn láì ní ìfọwọ́sowọ́pọ̀ Makinde. Lè rí Northern ní ìjọba Buhari kó máa bọ̀ kó máa sọ wípé wọ́n fẹ́ wá pa àwọn èèyàn ní gógó imú ẹ̀ ní state ẹ̀ kí executive governor kó má mọ̀ ní ìgbà tí wọ́n lọ bọ́ọ̀sì ilé Ìgbòho. Mo wá fẹ́ kí gbogbo yín kẹ́ bá wa jọ béèrè lọ́wọ́ Ṣèyí Mákindé kí ni Ìgbòho rà lọ́wọ́ Ṣèyí Mákindé. Ṣé ó ní phobia fún àwọn ọmọ líle ni? Ẹ rí bí bó ṣe bá ayé Auxiliary jẹ́, ẹ rí bó ti ṣe bá ayé Suri náà jẹ́, ẹ rí bó ṣe ń ṣe Oríyọmí lọ́wọ́lọ́wọ́, ẹ rí bó ti ń gbógun ti Ìgbòho. Ó fẹ́ kí kò tiẹ̀ fẹ́ rí Ìgbòho láyé, kò fẹ́ rí láyé, kò tiẹ̀ fẹ́ gbúrú ẹ̀ rárá. Ṣé àlàyé yẹn ti yé ẹ kó wá gbọ́ paríparí ẹ̀? Ṣé o rí gbogbo àwọn terrorist leaders tó wà ní Ìgbòho and the rest of Yorùbá land tó ń pè ní Magba Fulani herdsmen wọ́n ń ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú Ṣèyí Mákindé. Ó ní iye tí wọ́n fún Ṣèyí Mákindé. Northern Caliphate headed by Sultan of Sokoto àti Gumi àti gbogbo àwọn tó kù wọ́n ti promise Ṣèyí Mákindé ní next year as a president pé òun náà máa gbé kalẹ̀, òun náà dẹ̀ máa dìbò fún, òun ló máa wọlé. Ọmọ Yorùbá ogun ń bọ̀. Wọ́n ti gbìyànjú níbi ẹ̀sìn, wọ́n rí wípé wọ́n lulẹ̀ pín. Another wèrè tí wọ́n fẹ́ fi dá ogun sílẹ̀, wọ́n fẹ́ kojú ọmọ Yorùbá sí Yorùbá nísìn, wọ́n fẹ́ kí Yorùbá kan kojú ogun síra wọn. Ẹ̀yin ọmọ Yorùbá ṣe ti rí géèmù bó ṣe ń lọ. Ṣó o gbọ́ lẹ́nu bàbá wa Olúbàdàn of our time wípé kí ni wọ́n ní Sẹ́ríkì àwọn Fúlàní ní Ọ̀yọ́ state òun ló ń bá wọn gba owó ransom tó ń bá wọn keep ẹ̀. Tí o bá ní rán ní Ogun state ṣe bó gbọ́ Sẹ́ríkì wọn lógun state nígbà tí wọ́n trace owó tó san ní ransom, ìgbà tó máa trace owó yẹn wọ́n trace ẹ̀dọ́dọ̀ Sẹ́ríkì wọn lógun state, wọ́n padà rí ṣaka tí wọ́n fi gbówó lọ, wọ́n rí nínú lẹ́yìn kùlé ilé wọn. Ọ̀rọ̀ di wò mí wò ẹ́. Sẹ́ríkì wá sọ òun ò mọ̀ pé wọ́n sì ń jalè, òun ò mọ̀ pé wọ́n sì ń jíyàn gbé lọ́mọ tẹjọ́ ń sùn tẹjọ́ ń jí tó mọ̀, tó bá jáde tó mọ̀ ibi tó ń lọ, tó bá dé tó mọ̀ ibi tó ti ń bọ̀. Mo fẹ́ kó mọ bó ṣe ń lọ ni kẹ́ ẹ lè mọ̀ wípé Ṣèyí Mákindé ó ti ń ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn wo, pẹ̀lú terrorist láti kógun ja gbogbo ẹ̀yìn Ọ̀yọ́ state. Ẹ̀rí báyẹn jẹ́ orí Mr. Oyedokun àti gbogbo àwọn tó wà ń bẹ̀. Nǹkan tí Ṣèyí Mákindé fẹ́ kó ṣẹlẹ̀ nìyẹn. Fídíò yẹn ṣẹlẹ̀ ní bóyá bí a month ago ní ìgbà tí wọ́n jẹ́ àwọn tọ́kọ lóyè Ògbómọ̀ṣọ́ tí wọ́n dẹ̀ tí release wọn títí dìsín tán jí wọn gbé tí gbogbo wa pariwo wípé iṣẹ́ ìfikọjá èmi ni Àmọ̀tẹ́kùn àbí ìjọba nìkan. A ní àwọn other private security, àwọn vigilante oríṣiríṣi àti private security. Aláwọ̀ kan ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú yín láti lè protect Ọ̀yọ́ state and the rest of Yorùbá land. Ìgbà yẹn ló bọ́ síta tó ṣe fídíò yẹn. Ṣé o tún rí? Kí ló wí bẹ́ẹ̀? Ó lóun ti sign kankan new law sí inú constitution yín ní Ọ̀yọ́ state as executive governor tó ń jẹ́. Ó pè ní ṣé 101 ló pè. Ó ní nísìnyí wọ́n ti fi àyè gba gbogbo any private security tó bá wà registered àti vigilante láti ṣiṣẹ́ papọ̀ kí Ọ̀yọ́ state kí ètò ààbò tó péye kó lè múnádóko ń bẹ̀. Ẹ jọ̀ọ́ láti ìgbà yẹn ẹ jẹ́ ká jọ béèrè lọ́wọ́ Ṣèyí Mákindé
private security wo òun ní Ṣèyí Mákindé ti gbà láti ṣiṣẹ́ papọ̀. Ṣebí ara àwọn tó lóun ti sign sínú lọ ipá àwọn ti fàyè gba private security, ara wọn ní Sunday Adéyẹmọ Ìgbòho wà tí Mákindé tó ń kanta lọ́wọ́lọ́wọ́ tó fi ń support àwọn terrorists tí leader àwọn ìyẹn Miyetti Allah president Bádéjọ ó wà nínú custody àwọn EFCC lọ lọ́wọ́lọ́wọ́. Nigeria government ti declare wọn as a terrorist because wọ́n wà lára àwọn tí ó jẹ́ orúkọ wọn jáde láti US wípé wọ́n finance terrorism nínú Nigeria. Àwọn tí Ṣèyí Mákindé tó ń gbógun ti àwọn ojúlówó ọmọkọ Ọ̀yọ́ state tó fi ń support lélẹ̀. Nígbà tí àwọn northern candidate tán rí wípé gbogbo ọ̀nà tí wọ́n gbà láti fi ba ìjọba Tinubu jẹ́ àti Tinubu láti gbé kó bẹ̀rù kó padà wá sábà wọn kó máa ṣe kó rúùlù Nàìjíríà lórí protocol wọn kó forí sábẹ́ wọn, wọ́n rí pé kò gbà, wọ́n rí pé ó ń ṣagídí ó ṣàṣì dúró pa síbẹ̀ pé màá ṣèjọba yẹn bó ṣe wù mí ni. Ok, mo tún sọ mi ò sọ pé ìjọba wọn sweet àbí kò sweet. Wọ́n wá rí wípé gbogbo kinní yẹn ò work, kí ló lè lò, wọ́n wá rí pé ọmọ iná náà máa ń rọ́ síná. Ṣẹ́dẹ̀ mọ̀ wípé ẹni ọmọ Yorùbá tó bá fẹ́ rán sẹ́wọ̀n Yorùbá ló máa jẹ́ justice tó máa jẹ́ adájọ́. Anything tó bá fẹ́ ṣe fún ọmọ Yorùbá tó fẹ́ hàn wá léèmọ̀ Yorùbá náà máa ń lò. Èyí náà fi mú Mákindé torí ọ̀rí desperation ẹ̀. Mákindé wá fi àyè gba terrorist ní Ọ̀yọ́ state torí pé ó ń gbógun ti ìjọba Tinubu kí wọ́n lè sọ wípé Tinubu ò wà competent when it comes to security. Ẹ jọ̀ọ́ ìgbà tí Buhari wà ń bẹ̀ kí ló rí ṣe, ṣé wọn ò jí àwọn èèyàn gbé ní Ọ̀yọ́ state? Ṣé ti rí game bó ṣe ń lọ? Another one, Ṣèyí Mákindé ṣe mọ̀ pé ó ń bá Tinubu jà gan ni, àìjà burúkú náà jọ ń jà. Lẹ́nu ọjọ́ mẹ́ta ìwárí tí wọ́n gbé jáde online, Peter Obi ó lọ kí Ṣèyí Mákindé. Àìmọye ọ̀rọ̀ òun ni Ṣèyí Mákindé tó sọ nípa Tinubu fún Peter Obi. Ṣé ọ̀rọ̀ dáadáa ló sọ fún ni àbí ìdàkejì? Mákindé mọ̀ wípé rival President Bola Ahmed Tinubu ó ní Peter Obi. Mo fẹ́ kẹ́ máa mọ̀ wípé ọ̀tá pọ̀ láàrin àwọn ọmọ Yorùbá tí àbádé wà very careful. Ṣé rí ogun tó ń bọ̀ yìí tá a rò wípé Northern ló ń bọ̀ wá kógun jà wá ẹ̀? Àwa ara wa la máa kọjú ìjà síra wa torí ó dẹ̀ pé nǹkan tí Northern fẹ́ ṣe nìyí. Wọ́n ti gbìyànjú níbi ọ̀rọ̀ ẹ̀sìn, wọ́n lulẹ̀ ọ̀nà bòmíì náà fẹ́ gbà jáde sí. Ọ̀nà tó ń gbà jáde sí ṣe ti rí pọ́mọ Yorùbá náà ló àgẹ́sì Yorùbá báyìí. La ojú ẹ kó jẹ́ kó àlàyé mi kó yé ẹ. Ìgbà tí Buhari wà bẹ́ẹ̀ ṣé wọ́n jí àwọn èèyàn gbé ní Ọ̀yọ́ state? Ìgbà tí Jonathan wà bẹ́ẹ̀ ṣé wọ́n kó àwọn ọmọ Chibok girls? But for him láti lè sọ wípé ká lè rí orí pé Tinubu wà competent kò gbúdọ̀ ṣe second term, òun wà available, ìwọ náà wá jókòó kó wẹnu lẹ̀ kó wẹnu ọkọ. Mi ò sọ wípé Tinubu ìjọba wọn wà okay àbí bàbá ó good 1000%, ṣùgbọ́n tó bá sọ wípé Tinubu kọ́ ni the next person, ṣé Mákindé wà ní the next ni? Tí ó bá sọ wípé Tinubu ò ní ṣe second term, ṣé Mákindé òun ni ó máa wá replace Tinubu? Mákindé àti olórí àwọn terrorist Miyetti Allah ní Ọ̀yọ́ state bí wọ́n ṣe rí lélẹ̀. As a matter of fact, àìmọye àwọn Fúlàní tí wọ́n ń jí àwọn èèyàn gbé tí wọ́n gbé nínú igbó. Tí Ìgbòho sọ wípé tó o bá jẹ́ Fúlàní ṣé ọ̀ràn ni kó gbé nínú igbó ni? Tó o dẹ̀ mọ̀ pé o ò ní ìwà ìbàjẹ́ lọ́wọ́. Kí ló dé tó lè bá àwọn aráàlú gbé? Torí àwọn atajé Yorùbá àárín ìlú là ń gbé. Oko a máa lọ ṣiṣẹ́ oko ń bẹ̀ á padà wá sílé ni. Kí ló dé tó jẹ́ inú igbó lẹ lọ ń gbé? Ẹ máa bọ̀ láàrin ìlú kájọ ríra wa kájọ mọ́ra wa. Ṣé nǹkan tí Ìgbòho sọ yẹn ṣé ó ti pọ̀ jù? Ó wá ní tí wọ́n bá lè gbé lálàáfíà kán má jí àwọn èèyàn gbé kí wọ́n má pa àwọn èèyàn mọ́ kán fi ìlú wọn sílẹ̀. Ẹjọ́ kí ló ti bàdí ń bẹ̀ tí Mákindé bọ́ síta tó ní individual kan ò ní right láti sọ fáwọn èèyàn kan pé kán fi ìlú sílẹ̀ ní federal. Ó wá kú state governor tó máa fọwọ́ pa ìdá federal lójú. Ṣùgbọ́n àìmáwàá rí kíní yẹn ṣe. Mo fẹ́ kẹ́ farabalẹ̀. Gbogbo yín tí mò ń sọ wípé ẹ calm down ẹ̀yin media. Ẹ máa gbọ́mọ́ Tinubu tó bá lo love Ìgbòho. Gani fẹ́ kí wọ́n eradicate ìrù ẹkùn. Gani fẹ́ kí ó má sí nǹkan tó ń jẹ́ ìrù ẹkùn private security just the same way tí kò sí agbára ní ọwọ́ OPC. Ó fẹ́ fi ṣe kàkàkẹ́kù má jẹ̀sẹ̀sẹ̀ kakúkú fi ṣàwàdànù. Òun ní gbogbo èpè èébú oríṣiríṣi fídíò tí àwọn ọmọ OPC tí wọ́n ń ṣe sí online. Ẹ̀yin mídíà tí ọ̀rọ̀ bá yé tí ẹ dẹ̀ nífẹ̀ẹ́ Ìgbòho lóòótọ́ ẹ má fi ìrù ẹkùn bá anybody jà. Ṣé Sunday Ìgbòho ẹ má fi bá anybody jà.
Igboho ò bá Gani jà, Gani mọ̀. Ṣé rí OPC wọ́n mọ̀ọ́mọ̀ àwọn ọmọ OPC mọ̀ọ́mọ̀ pariwo mọ̀ọ́mọ̀ ṣe fídíò láti fi ba ìlú ẹkùn jẹ́, láti fi kọ́ sọ di wàhálà. Wọ́n fẹ́ kó dìjà sódà á da ìjà ìgboro níbi tí àwọn ọmọ OPC àti ẹ̀yin tẹ lóyà sí Igboho bóyá ẹ pàdé ní club, abẹ́ pàdé ní party, abẹ́ pàdé níbìkan lọ́jà, anywhere ẹ bẹ̀rẹ̀ sí ní bẹ̀rẹ̀ ìjà. Gọ́fìmẹ̀ntì á wá sọ wípé òkè o àti OPC àti ìlú ẹkùn á fẹ́ gbọ́n kankan mọ́. Nǹkan tí wọ́n fẹ́ ṣe lélẹ̀ tó bá wá jẹ́ èmi ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin mídíà. Ẹ má gbé fídíò tí àwọn ọmọ OPC tí wọ́n ń ṣe mọ́, ẹ fi fídíò wọn sílẹ̀. Ìwọ̀n bá tá ti gbé yẹn ẹ jẹ́ kó dúró bẹ́ẹ̀. Kì í ṣe ta ìmọ̀ já o, èèyàn máa fi ọpọlọ pípé jà ní. Ẹ wo orí iye ọdún tí Igboho ti ń jìyà bọ̀, tí wọ́n ti ń wèlé ẹ̀ tí Makinde mọ̀ sí bó ṣe wá bọ̀ sílé ẹ̀, ó jẹ́ kó yé wọn kán máa bọ̀. Kò sí bó ṣe lè lọ ṣerú kan bẹ́ẹ̀ ní any state tí executive governor onímọ̀. Makinde fẹ́ kí wọ́n àwọn northerner kí wọ́n wá pa Igboho mọ́lé ni, kò fẹ́ gbúròó Igboho mọ́. Ṣùgbọ́n gbogbo everything yẹn kò yé bí Ọlọ́run ṣe ń kó yọ. Makinde believe pé tó fi máa parí tẹ́nà Igboho lè wọ Ọ̀yọ́ state. Ṣùgbọ́n bí President Bola Ahmed Tinubu bó ṣe fún Igboho ní freedom, ó ṣọ́ọ̀kì ẹ̀, ó rún nínú, ó wà lára ìkanra tó fi mọ́ bàbá Tinubu. Mo fẹ́ kẹ́ mọ̀ àwọn ọmọ àlè àríwá bí wọ́n ṣe ń pàdé àpòpọ̀. Ganiyu Ige Adams òun ló dá ogun sílẹ̀ ní Ọ̀yọ́ Aláàfin Palace. Ganiyu Ige Adams òun ló pọ oró sí inú Aláàfin Ọ̀wọ̀ Adé against gbogbo ọba aládé, especially Ọọ̀ni àti the rest of gbogbo àwọn tí Aláàfin Ọ̀wọ̀ Adé tán tójú wọn mọ́lẹ̀ tán fi gún ojú everybody wa. Ẹ rántí bàbá ọba Ọ̀yọ́túnjí tí wọ́n fi oògùn gbà tó padà já síkú. Àwọn ọmọ Gani ni Gani kó sí palace Ọ̀wọ̀ Adé, Aláàfin Ọ̀wọ̀ Adé. Àwọn ni wọ́n fi oògùn gbà bàbá ọba Ọ̀yọ́túnjí tí bàbá yẹn tọ́kúlá. Gbogbo ṣẹ̀bẹ̀ rí àwọn ibi kankan oríṣiríṣi àwọn èèyàn tí Gani, àwọn ọmọ Gani ló máa ń na àwọn èèyàn ní palace Aláàfin Ọ̀wọ̀ Adé. Má jẹ́ kí àwọn ọmọ OPC ta ìjẹ́ sílẹ̀. Nǹkan tí àwọn ọmọ OPC tó ń ṣe ni pé kí ìjà lè ṣẹlẹ̀, kán lè pa àwọn èèyàn, kí fresh ẹ̀jẹ̀ kó lè wà ńlẹ̀. Be warned lórí ara ẹ̀ o. Ṣé ti wá rí bí gbogbo wọn ṣe kóra jọ lórí Igboho nítorí pé Igboho dúró tán, ó lóyà sílẹ̀ Yorùbá, ó dúró tán gẹ́gẹ́ bí ọmọ kan. Ṣé rí bí àwọn ọmọ àlè, olórí ọmọ àlè bí wọ́n ṣe fira wọn hàn. OPC mo tún sọ, mi ò jí sọ, kò sí agbára kankan mọ́ lọ́wọ́ wọn. Àfi tó bá lọ join another group. Gani ti bàjẹ́. Tẹ́ bá máa kú ní kẹ́ kú, òtítọ́ tó wà ńbẹ̀ nìyẹn. Yes, pọ́nbélé. Àìmá wá sí agbára lọ́wọ́ ẹ̀, Ààrẹ Ọ̀nà Kakanfò tó dẹ̀ wá jẹ. Ibẹ̀ nẹ́nu Ọ̀yọ́ ńbẹ̀ nìkan ni. Ààrẹ Ọ̀nà Kakanfò òde Èkìtì, kò dé Oǹdó. Mi ò répó dọ̀ṣun, mi ìdẹ̀ répó dé Lagos state. Ogun state wọ́n recognize ẹ̀ torí wọ́n ní Ààrẹ Ọ̀nà Kakanfò tí wọ́n bẹ̀. Yes. So kò sí agbára kankan lọ́wọ́ Gani mọ́ nítorí ẹ̀ ló ṣe ó ṣàfẹ́ make sure yìí pé Igboho kò lọ́bì kankan, ìró ẹkùn lọ́bì kankan, everything ẹ̀bà Igboho ó ní láti wọlé bí ara. Ìwọ tó bá wá love Igboho tó jábìyamọ, tó ní irú ẹ̀ lọ́mọ, àbí tó ní irú ẹ̀ lọ́kọ, àbí tó ní irú ẹ̀ lẹ́gbọ̀n àbábúrò àbí inú ẹ̀.